innama adu rabbi olorun ba la ni kan le mi ma tewo si ni ma pe wala ushriku bihi ahada ni fe lo mi se gbe olorun ti to ma ke pe bo le te wa ri ya se o wona to ba ti tuba o ti delebo ani ani kenun leyen eni ba ni ya se ibrahim ta ba ti de maslasi ni pe ah baba mo kadam ni awo ikirun leyen mo kadam ebe ikirun leyen mo kadam mukadam o le je mukadam afi ko gba pe istigatha isin ni itan pe istigatha ni pe ta ba fe pe olohun awon woli ni ka pe ta ba ti wa pe won olohun ma dahun nbo le ti gbesin yen wa suratul jin aya 20 lolohun ti ni e ma pe nkan mi leyin olohun eni ma ti pe nkan mi leyin olohun ti delebo asiri ti o kile asin won nipa wa ni nso yen tori won ma so pe afa yan mo kirun leyin mi to de pe gbogbo waju mi bayi o ti lepa di latara sujud be ni kulluhu kulluhu koda bi erukun ran kun mi bo ba tin se si gata elebo ni o tori allah lo ni wala tad'u ma allahi ahada e ma pe elomi mi mi olohun emi ni kan soso ni e ma pe ani ma te pe kan mi o ti so ti so kan ye ni ni follow sunna anabiga kibiya wo dodo erika o olorun ni eruku wasjudu e feri kanle wa abudu rabbakum e fi mejeji sin olorun oba yin esin ni be ba ti se yen o ti de lebo bo ba ti ruku fun yan to olorun pon le o ti de lebo to ba te o ti de lese to ba de bi ruku o ti de lebo ayo ma ya mi ninu esin wa eleketa keyan o tewo bayi ko fe bere kankan ninu olaye abi ninu ore tin fe abo fe wa idabobo ni bi aburu kan a wa ri pe nto tewo si yen ke so olohun ke yan o ma pe eni ti so olohun pe ko gba won le ipi ko se kini ko se n to won fe fun ebo ni gbogbo oda tan wo kan fi kun alistigatha bilauliya alistigatha bisolihin gbogbo oda to ba wu ke fi kun ebo ni ninu islam o ni pe amalaika o ni paje o ni poso o ni pe sewu o ni pe wali o ni poku o ni peleye o ni pe awon agba eyan aye o eyan agba o o ni pofo to ba ti se kankan nbe o ti bosodo awon alawo o ti bosodo awon ajigbo tosa to ra won fi pamo in ta won se niyan won ki won ki ifa won won ki olorun ba won nti won ki yen jama togutu ni esu won ki esu tori pe ko pe meta meji nan wala qad ba'athna fi kulli ummatin rasula olorun ba ni gbugbu awon nabi olorun ta gbe dide ise ta ni kan wa je anibudullah ipe kan ma sin ala ni kan wa je ta ni bu togutu ki won jina si togutu togutu ni gbugbu nti won se ni lewo ile borisa togutu ni won se nbe kin won pe togutu jama shaitan kul inna ma'adu rabbi iri anabi so olorun ni ka anabi so pe ad'u rabbi inna ma'adu rabbi olorun ba la ni kan le mi ma tewo si ni ma pe wala ushriku bihi ahada ni fe lo mi se gbe olorun ti to ma ke pe bo le te wa ri ya se o wona to ba ti tuba o ti delebo ani ani kenun leyen eni ba ni ya se ibrahim ta ba ti de maslasi ni pe ah baba mo kadam ni awo ikirun leyin mo kadam ebe ikirun leyin mo kadam
mukadam o le je mukadam a fe ko gba pe istigatha isin ni ni tan pe istigatha ni pe ta ba fe pe olohun awon woli ni ka pe ta ba ti wa pe won olohun ma dahun nbo le ti gbe siyen wa suratul jin aya 20 lo lo ti ni e ma pe nkan mi leyin olohun eni ma ti pe nkan mi leyin olohun ti delebo asiri ti o kile asin won nipa wa ni nso yen tori won ma so pe afayan mo kirun leyin mi to de pe gbogbo waju mi bayi o ti le padi latara sujud be ni kulluhu kulluhu koda bi erukun rankun mi bo ba te se istighatha elebo ni o tori allah lo ni wala tad'u ma allah ahada e ma pe elomi mi mi olohun emi nkan soso ni e ma pe eni ba tin pe nkan mi o ti so nkan ye di iru folohun o ti delebo e de gbe bi se nso ni maya wa awon olaya won ladi si leni ti won se ni won ton gbo mi o fi ni tele won nigba won ba ti soro ti mo maya wa ti won ba ti lo le wa aya won ti bo ko lowo ebo lo ni ayo le ti na ba Give me.